jímọ̀ bá gúnlógún lórí agogo ọdẹ. Baba. Madi. Ta tún lélẹ̀. Baba. Ara ń tèrè. Ẹni tó jẹ́ bẹ́ẹ̀. Èmi náà ni. Ẹ wá di méjì. Tí wọ́n ti náà jáde kúrò nílé kí ló dé gan-an? Ṣáyé yín mo wá ni? Ṣárùngún lẹ fẹ́ yà lẹ́gbọ̀n ni kí ló dé? Ẹ fẹ́ pa mí ni ẹjọ́ torí Ọlọ́run o ẹjọ́ torí Ọlọ́run ẹ sún sẹ́yìn fún mi ẹ sún sẹ́yìn fún mi orun yín mú mi ẹjọ́ ẹ ṣe gáfárà fún mi. Lẹ́nu ẹ̀. Àìsàn. Kí ló dé? Ṣé fẹ́ nà mí nẹ̀gbọ́n mi kí ló dé? Ó di mímú. Ó di mímú. Ọlọ́run á dí ẹ̀ mú bó ṣe di mímú yẹn. Wo kí n tó la ojú yìí tó o bá já ọwọ́ gbàdúgbàdú á gbowó àgbàdo lọ́wọ́ ẹ̀. Kí lẹ fẹ́ ṣe fún mi? Jù mí lẹ́wọ̀n. Arákùnrin kí ló ṣe wọ ọkùnrin fi mí lẹ̀ àbí kí ló dé kí ló dé fi mí lẹ̀ jẹ́ mọ́ bá tèmi lọ àbí kí ló kàn ọ́ kí ló ń tó dé báyìí kí ló kàn ọ́. Ìwọ ọmọ ènìyàn àwọn nǹkan tí o yàn tí ò ń lọ gbé ilé ayé ṣe nìyí o. Àkọ́kọ́ o yan ẹ̀mí gígùn, èkejì o yan ìyàwó méjì, ẹ̀kẹta o yan ọmọ mẹ́rin. Wàyí o máa gbọ́. Yóò ná ní ọkàn ẹ̀dá mi. Bàbá, ẹ̀ẹ́dẹ̀ ṣàánú mi torí Ọlọ́run. Ọkàn ẹ̀dá yìí náà lẹ máa béèrè lọ́wọ́ mi jọ sí. Tí ìkan náà ọmọ mi máa fẹ́.